Àgbọ́rú, àbọ̀yè, àbọ̀síṣẹ́ o. Ire ní fáìwí o. Àwa tá a dá Ìwòrì lọ́tùn, Òfun lósì. Ifá pé ẹni tí ó dá Ifá yìí, Ifá pé ẹbọ ni kélé máa rú dáadáa o. Ifá pé ètùtù ni kó mọ̀ kó máa ṣe dáadáa. Ifá pé òkú ọmọ Ọ̀rúnmìlà ni kó máa dìmú. Ifá pé ire ń bẹ fún ẹni tó dá Ìwòrì lọ́tùn, Òfun lósì o. Ifá pé eléyìí, Ifá pé kó rúbọ sí ìrìn àjò tó bá ní ìrìn àjò tí bá ń lọ. Àbó ní okòwò kan tó ń ṣe lọ́wọ́, àbó tó pọ̀ mọ́ ẹ̀ lọ báyìí láìsìkò yìí. Ifá pé kélé yìí, Ifá pé kó rúbọ síbẹ̀ dáadáa. Ifá pé ire ń bẹ fún dáadáa o. Ẹni tó dá Ìwòrì lọ́tùn, Òfun lósì. Ifá pé kó rúbọ, Ifá pé léyìí kó rúbọ ọmọ. Ifá pé ọ̀pọ̀lọmọ fẹ́ni tó dá Ìwòrì lọ́tùn, Òfun lósì o. Ó ní ẹ̀gbọ́n Ọ̀rúnmìlà gbé sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí Ìwòrì tọwọ́ fún, Ìwòrì tẹ́sẹ̀ fún, Ìwòrì tí gbogbo ara fún sẹ̀fún, dáfà àgbàdo rò tí ń lo pa ìlóore lọ́dún ẹbọlá ó ní bóyá náà ṣe àgbàdo rò ní lo pa ìlóore lọ́dún. Lágbàgbà àti àgbàdo oko àlérò lọ́dún tí bá ń lọ ìhòòhò ní máa ń lọ. Òun ti wá lè ṣe tí wọ́n bá kéré òrè, òun ó kéré wálé padà. Òun ni àgbàdo rò ló gbogbo aláwọ̀ lọ sí. Òun bímọ lọ́pọ̀lọpọ̀, èrè gbogbo tóun lọ́wọ́ ni àgbàdo òrò ló gbogbo aláwọ̀ lọ sí. Wọ́n yà àwọn babaláwo wọ́n yẹ̀ lọ́wọ́ kan gbogbo, wọ́n rí Ìwòrì lọ́tùn, Òfun lósì. Wọ́n ní kí àgbàdo òrò, wọ́n ní ẹbọ ni kó máa ró. Ifá pé ẹni tó dáfà, Ifá pé kó máa rúbọ dáadáa. Wọ́n ní tutù ni kó máa mọ̀ dáadáa. Wọ́n ní ọ̀pọ̀ lére fún. Kí lè ẹbọ, kí lè tutù? Àwọn babaláwo yìí wọ́n ka àgbàdo lẹ́bọ. Orúbọ bẹ́ẹ̀ tán, gbà tí àgbàdo tí ó dopa ìlérò lọ́dún tí máa ń lọ báyìí. Aṣọ tí ò ní, aṣọ lọ́kọ́ jáde. Gbogbo àgbàdo bẹ̀rẹ̀ sí yọsọ lóríṣiríṣi. Gbàdé ó tó bí oṣù pàmẹ́ ló kan, àgbàdo ó bẹ̀rẹ̀ sí kọ́ ọmọ jáde, lọ́mọ ń jáde lóríṣiríṣi. Òun náà gbàdé àgbàdo fi máa padà bọ̀ wálé báyìí. Ìpẹ̀lú ire gbogbo ní fápẹ́ tó dábàá ire gbogbo fún ẹni tó dábàá yìí. Inú rẹ̀ wá dùn pé òun náà wọ́n wà ní fásitì. Wọ́n náà ṣe fáàkẹ̀ gbàdé ní babaláwo tó bá ti fá fún ni làmáyìn ní babaláwo máa ń fà. Ní fámáyìn Olódùmarè ọba. Ó ní ẹ̀gbọ́n Ọ̀rúnmìlà tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí Ìwòrì tọwọ́ fún, Ìwòrì tẹ́sẹ̀ fún, Ìwòrì tí gbogbo ara fún sẹ̀fún, dáfà àgbàdo rò tí ń lo pa ìlérò lọ́dún. Ẹbọ wọn ní pé a máa ṣe ìjẹ́bí làgbàdo àdàpọ̀, igba aṣọ làgbàdo àdàpọ̀, igba aṣọ tí làgbàdo àbíbọ̀, igba ọmọ làgbàdo àbíbọ̀, igba ọmọ tí làgbàdo àkóbọ̀. Igba rè làgbàdo àkópọ̀, igba rè fápó ire gbogbo fáni tó dá Ìwòrì lọ́tùn, Òfun lósì o. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ sísẹ o.